wá. Wọ́n ní wá pè yín bí ológun ẹ̀rú. Wọ́n ní kí wá pè yín bí ọlọ́gbọ́n ìwà ọ̀fà o. Wọ́n ní kí n pè yín bá ti ń pọ̀ bọ́ládé. Wọ́n náà ò ní sì ṣe lásẹ̀lẹ̀ dùnmọ̀rẹ́ ọba. Wọ́n ní kẹ́ ẹ̀ dàgbà. Wọ́n ní kẹ́ ẹ̀ sálàgbà dá. Wọ́n náà ti dàgbà ẹ̀ ò sì ní dàgbà yá. Wọ́n ní kẹ́ ẹ̀ pẹ́. Wọ́n ní kẹ́ ẹ̀ tó. Wọ́n ní kẹ́ ẹ̀ mọ́ ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sùn. Wọ́n wá ní kí n pé ṣẹ̀kẹ̀rẹ̀ kan ìbáwọ̀ ròde ìbànújẹ́ o. Ìbànújẹ́ ó kéré. Ó tóbi. Kò ní tó sí yín lásẹ̀lẹ̀ dùnmọ̀rẹ́ ọba. Olólùfẹ́ yín, àyà yín, ẹni bí ọkàn yín. Ìfẹ́ ayé yóò o. Rẹ́mọ́tà láì. Ó ní kí n pẹ́ kẹ́ ẹ gbọ́ o. Ọlá ní kẹ́ wọ́n ní kẹ́ ẹ pẹ́. Ọkọ rere nìyí. Ó lẹ́yìn gangan lè jìká tí ìjẹ́wò ó jábọ́. Ó ládé orí òun nìyí. Ó lólùfẹ́ òun nìyí. Ìfẹ́ ayé òun. Ó ní kẹ́ ẹ pẹ́ o. Ó wá ní kí n mú yín lélẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Wọ́n ní kí n mú yín lélẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Ìkòròdú sẹ́mi lẹ́ o.